ìbẹ́lẹ́dùmarè bá kọ́ dáyé ọba tó ní àmọ́ bẹ òkè ńlá ní ọba tí ó yí kó padà. ẹ wo kí n tó máa lọ ìyá àgbà ẹ bá ń súre fọlọ́jọ́ bí òní. Happy birthday to you Ọláyẹmí Olúwatósìn ìyàwó Adétúnlá. Ìgbà ọdún kan ni ó àṣẹ iṣẹ́ mi àṣẹ iṣẹ́ ọdún onírànpẹ́ sọnù bí ọ̀ṣẹ́ bí ọmọ. ẹ wo gèlè gẹ́gẹ́ lórí ajígbọ́tọ̀ kan ẹni ọkùnrin kù lọ́nà tó faraya tó nílé yóò bá jáyé ni a sì jálè ẹni. Ọláyẹmí o ìyàwó Adétúnlá mọ̀ dá gọ̀jọ̀gọ̀jọ̀ obìnrin tó fi ń tọrọ obìnrin lọ́dẹ̀dẹ̀ ní ojàre. Ọláyẹmí o ìyàwó Adétúnlá òní mọ̀ bàjẹ́ láyé o òní mọ̀ mọ̀ ráwọn òde ní mọ̀ mọ̀ dààmú. bẹ́ẹ̀ sì ni ẹ ní bá tójú lẹ̀ mọ́lẹ̀ wò ó Olúwatósìn ẹ̀yin lójú lẹ́dùnmarè lónìí gbẹ́ndẹ́bẹ̀ ó lẹ́gbọ́n mi pàtàkì ni ó lẹ́ báńkì dílé bàbá tó bí alọ́mọ ó ní ṣe bẹ́ẹ̀ iná lọ́mọ ọwọ́ mọ́dẹ̀. ará òwòwò kì í jẹrẹ dùn síbẹ̀rẹ̀ dùn ló ṣe bàbá inú ilé ọjọ́ ìyàlùmí ní ọmọ ìyọ́kà mẹ̀kú ajílété ọmọ ìyọ́kà jàǹdùrí ajá òkòǹdà ìyàlùmí ọmọ ìyọ́kà ìyàlùmí yẹn dùn ọkà ní kókó ọ̀dọ̀ àgbàmú kí gbogbo ẹ̀yàn mọ̀ wọ́n mọ́dẹ̀. ìyẹn baraku nínú oko ọkà bára pàìpàì ọmọ alápòǹda ṣe ẹ̀mẹ́kọ̀dání ẹ̀bámẹ́kọ̀dání ẹlọ́rin yàn kú ńlẹ́ ọmọ àfihànlẹ̀ nígbàlẹ̀ bí bàbá yín bá fi gbó sílé wọn tún fi gbẹ́sẹ̀ gbòòrò wọn a sì fọ rẹ́dẹ̀ pín mu lẹ́ẹ̀gọ̀. ọ̀yá ńlá ẹranko tí ń bòde mú yẹ ọmọ ọwọ́ máa di gbajálẹ̀ mú rè ọmọ dandan kó àdá ọmọ dandan kó àdá ọmọ àdásọ́kọ títí àdá òréré òkò jẹ ọmọ àdájìyà títí àdá òréré àkọ́ àdájìyà kábí ẹni gbọ́dọ̀ ọ̀bákọ̀ gbélé rí àdá tòkòté àdá ṣùgbọ́n gandan adé kédèrìn adédèlẹ́ni lẹ́yìn ló máa dé gbàlẹ̀ dẹni oṣù dẹni ọ̀rà lọ́jọ́ àlùmí ti dá ìwọ̀n ìjàlè rí ojú ẹlẹ́ni ni wọ́n ti mú tiwọn lọ. ẹ̀yin ló máa lù mí iyán òbọ́kà rẹ̀ iyán abara funfun ọkà abara mìíràn jòjò ilé bàbá títí wọn kì í dúró kán fi ilé ọba olúpàǹdà hàn ní wọn kì í bẹ̀rẹ̀ kán fi ilé ọba olúpàǹdà hàn yàn tí wọn bá kun ilé àlùmí dúdú wọn sì pọ̀ dẹ́rẹ́ ní funfun tìmí bèè ní sọmọ àdá ńlá láìkó lọ́mọbìnrin léègùn ìbò sí àìháì làyà ń ké nígbó ayé òní jẹ́ gbénu kólòbó bí ẹ̀kọ́ yan gangan. mọ́mí Godwin mi Ọláyẹmí o ìyàwó Adétúnlá àṣeyíṣẹ́ mi àṣeyíṣàmọ́dún o. bẹ́ẹ̀ níta ló ń kọrin ewì láti ẹ̀ka ìjòyè ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ẹ̀kọ́ ọkọ̀ àyànfẹ́ Elédùmarè.